Ni o jẹbi pẹlu alaye. Ó ní òun ò jẹbi pẹlu alaye.
Yes. Appearances. Emily Barrister Oluwarotimi Adeboye Agbejoro fun ijoba. Emily Barrister Abiodun Kuforiji Agbejoro fun ọdaran. C'est ma idée. Il battait des lèvres quand il est à l'orosso. Benny, mon coco doupé, t'en as aussi au Joe. Au long au fio, au loco, au moque, au neo. Tout du terrain. Mani aboudin to mi aboudin to sa to jo te run le alakan igbe ape oni igbe o ami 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 eh e ina kon so be ni yonko eh ti gbagbe wi pe ogede lo wo kokoye be ni ko to digi buruku ogede ti wa wa ni digi buruku o ti e jo digi buruku an to jo ogede won na wa ni di koko buruku koko ri o ma so yo ma buya ri ni tagbara lowo awon to bi a o seun mo dupe eh mu iwa lowo ado mi mu iwa temi eh ileri kele si ni ni emi emi o ini kan love o okan ini kan o okan kan o mo ni a oro radarada lo nso lenu yi mo pa lenu mo npe mu ti ba be ni ba ni ka si ohun la se koda mo jo mo pe ngba ta wa wa majesi baba ti wa ti ya wa won pa wopo fe mi fa wa ni ati e ti mo ru mi ne ajugba to ba wole koda won ba de bi pe ngba ti a koko wole to mi won fe fun mu obin lese atowo meje ja wa la ya ati damba koja be ni padamo won fi yonda ngba ne mo wa je ko mo pe won ti obi eni ba so fun yan o nla gbo I'm going to go to the house. Eja file o gbogbo ohun tawon omo wa ba fe ka ma ba won fe ka kan ma se to ni so ni fun won ogu bi te so de yen o ya le die o be yan agbalagba na le ni bi ara ile eni ba nje kokoro buruku be be yo pa ti ti so fun oru ere ko ni le ke yan su lo iyen loro ti mu iwa che eyan gbodo la address le ti kan bo ko aba wa le runu ko to ogbin le ka ni ki mu iwa lo ko si rara a to sona ni omo ta ni ku fe yi omo eyan pataki laarin ilu won lowo lowo won si ni yi iyen la ni ku fe ni yawo o ton lo ni wa won o dogba iwa yi se le dogba fe kan tele nigba ti ki se iya ko baba kan lo bi yin ah ah se bi o digba ti won ba jo nse po nojo won ma dogbo ton lo rete ara won bi we ba pe lara ose adi ose se mo pe eyin baba wa na le ni iwajo wa lo nje orejo re abi mo wa fun ni wa lo nje orejo re awon mo si oduro de tolere san abo ti pe mo o tolerance abo ti pe aye ti yin leyin fi maturity gbe tolerance o awon eleyi igbeyawo marriage won ko te won loran ki won ori gbogbo won fe nbe ni aye kan farada idakuda mo eje ofe ni to lohun ofe yonda e
kama ba dagba ya kama ba le aye awon omo olomo je bo ti wa ni be ba ni la enikan ni o fe ngbadun gba mo njojumo eyin ni oni le fe dan leri orurun eh e jaro mo ran mi odu be lo e jaro elu oke on ku mo ti bo oda ma wa nkan se si no won wa nkan se si ko o se nkan si ni isin kin le kina temi na o le dan lo le ni en ah se si si na ni kin ran ni si awon obi omo ti bi pe omo wa o fo mo won mo o si si bayi do pe na ma se be ah ma se be bo ti mo ko ti e ti gbo temi mu mo soro fun e ko pe o ri be ni be ni yo si ri abi yo ni a Latte ko de so mi di glass eh ma soro ti e sori wishish nkan lo lokan mi bayi ko ile sele ni pe emi ati amora ko ye mo de believe pe ka to le bere pe relationship ta fe gbese le una ti mo mi dada ki mi na mo dada ko mo nkan ti mo fe ati ti mi o fe kemi no mo ko tu fe ati to fe abi ko da be masarin sori lemi mi wa be ya o ti ba fe ni ya o ti mi mo nura ti ma so nje fun mi because mi le junjo modo number 1 2 iya o mi lati ni se lapa so that owo to ba no a le ma mo riri owo to no gbagbe pe boya wa lati dile lowo abi awon parents wa financially okay no onati ni se lapa to ba ma fe mi thirdly mo da dania ko dunwo but kilo ri ninu mi to fi gba lati fe mi awon parents wa ba pe ko fe mo de gba be kilo ri abi mi se mo bi ti mo wa ni imi mo ko exam ni mo wa se nbi bayi now ma ti prepare ahead of this time now ma ti ka won textbooks o kan sha n soro bi radio asoro ma gbesi iru katika ti wolele emi o ma rai gbogbo ile tun se ti e wa dara sugbon ko to wa eni o mi ni mo n wa eni o dara lo yoju si mi ko ba dara ti o ba se ni mu iwa wa bere si interview e ile ma ya mi lenu o dadi wa mi o riru eleiri iru nonsense o wa ni gbogbo yen sin eh mommy she ma ri mu iwa ti ni te ba ra won conditions buruku buruku to bere ti fun mi as if pe mi ti egboru eri laye mi ni ah kilo de now wo dadi mommy wa ejo e dariji emi ni mo se yin o emi mo se ri pe a so ni lenu omo lomo yi aduju ti ni omo le ni mu iwa yi ke se je wa wo babe o gbodo gbo nkan to sele yi rara ko gbodo gbo rara e wo mommy mi wa a better ke ba ni wonu mi wa e wonu e dada o ati egbo to ba so fun ko won gba ko modo gbo nje fun e wo ni ko ma so fun ko dodo ko sise se a so fun pe bi pa ni abo lo ba tan debi ta to de yi ni emi o fe wa la o so ti yin dadi wa to ba je pe ogun ni wa na bayi a beta ko ni ka ma no nbe o olorun a pe si oko mi fo mo temi o a je pe si awo mo ti won na fun won to ni ko ba la eh ya tinu ni ko ti ma so ni mo ti fo mi tinu dadi wa ko ti ma so ni mo ti fo ni jo se ba mi be won ya mo iwa mo iwa surprise mi oh
ototo yi lana gbe ki la ba lo ki la ba bo to pe omo mi joko to nse interview fun over what se pe mi o ti kan to bo se wa yi ni abe wo ni aburo tun ma interview ah ejo e ba mi ba soro e ba mi ba mu iwa soro omo ile yi ki nse omo ti ya nje anyway ma ri babe ile o tun soro obirin ma ri babe ami oni bi ta so si emi a ba soro ma ba so mo fe aso yin pe nkan to se ikutu ni repeat e lai lai mo ko je don wo mo my dear imi ni mo se dariji mi so ti bo eni wa e ba fa temi mu ohun ni ki e je nfe e ma ti mi sa don wo lai lai e be ni mo be o fun mi sadi ba se akose mo ma wo won bayi o ti se gbe in fact you see oro won dabi igba ti eyin ba fi ori so apata ni afoyoga ni yes ah no awon gangijide no won le ju be lo yes won le ni leyin lawon to le ni ilu yi ta wa o le se ori ti wa ro ori ti wa eyin ni awon lapata a o gbodo gbiyanju e lati fori so won ko ti yesin la se fa won le olorun lowo sim akoba adaba olorun ma je ari akoba adaba wo mo pirin ori ekun ti mo fi elesi o na mu tun ba en tori to lohun o ma fe kun se re lese ma ro nipa re o ko ma lo ku kiku to de ah nigba ti wo so pe ti ye po to ba ri telomi nkan se bi wo ba yan ja lo fi te bi bayi emi to je wi pe nkan ti mi o mowo ti mi o mese akoba adaba rugbe mi debi ban amu mo ti mo pe njokan njokan olorun a yo mi ko ni gbo wa lati mo kora mi si wanke he ma fi ronu sire lese o nkan ti mo ko le so fun eni wi pe ko ma gbadura sodo olorun o seun to te da mi si owo temi ni le mi ye o owo ti mo ni ni mo ye o nke nke won ronu o ti e dupe pe won ti e ku aso si e lorun won ni bi ni wa la cross nbe yen gbere won ti e mojo ton ma bo nbe o wa dro si bi nke leyin ko duku si be yen wa o se o ko ba iyen o to adaba adaba buru o jakoba lo mejeji na logun to njaye olorun ma fi kankan wa o pe post chief accountant o sisele odo amba ojojo mi luko yeah I'm proud to present to you our new chief accountant Mrs. Tinu Benson
Madam, our new manager, Benson Investment. Titi Ali, Mrs. Titi Ali. You're welcome. And as company secretary, Miss Tayo Ogini. You're welcome. Mr. Daruko, Mrs. Tinu Benson, I'm going to ask you to be chairman of the team. Ben, in the sense that we pay your woman in our room. Yes. I can't come. She gone, a cushion. Yeah. My farewell room. Some of us are joined. I'm going to tell you much. She's insane. I'm afraid I could you. If you tell me no, Bashadi. She's insane. Ledgers in convenient, clever on shape with you at that time. So I want my machine off with where? So understand anything? Yeah, see any property meeting back to work? Okay, you're welcome once again. Yeah. Oh, girl. Yeah. Ah, it's Irene on. We should have a brain if she has a Julie. We bring in the manager, we bring in the secretary. Accountant, no, they will bring no new. Anyway, so I'm going to the man, so we'll be talking about the shit. We'll be in the shit, you know, da-da. I'm not sure if I'm going to come up with idea, dear. And she's the man called for women liberation. Ah, she's your baby. Ah, how far? It's okay. So, thank you for that briefing. Chevy Nitoria, Kobani, Adabani Jabi Kilewi, Enitio ni jobo jobo lapa, Kima ida shamo kiyo kiyo. Akoba, Adaba, Oloru maje ari. Folique, Joko, je suis content de faire ce que je veux. Je suis content de faire ce que je veux. Je suis content de faire ce que je veux. Je suis content de faire what did you know? Can you wear so? Only because for Kubale, Mama Winnie kissed the Labour alone, where my boy bear. I'm you. I'm you. I'm you. I came on now. It's okay. Everyone worries you. Good. Dinko, baby, what? Only come back here. It will be so for daddy. And you want your come up for drown or be no more. I'm not drunk. Oh, Joe. Oh, Jackie, you couldn't be my. You won't kill it. You won't do me. Oh, my God, I left one. So, Lani, kilo to one so easy. She didn't want me any. She didn't imagine that so low. Oh, no. Didn't he get me a joy and joy of the dance? Ewu, as a quote to whoever my law. Eh, that's him. I shall come. Thank you.
Abani da ki bani debe loruko akobanje abani debe lara lo nbere owo kan lowo yin lati ose to koja o le fun e be ni mi ti fun kilode mo salaye fun mo ni ma ma fun leta e pe owo si po lo mi na leta e wa fun se bi ose to koja ni foluke lo si lewe e de fun lowo lo kilo ade te fun foluke ti mo fun lowo mo tiraka kin to le ri owo yen fun mo de ri pe o bo si pajawiri o de ma ko ba oro school e n to je kin wa fun ni e eyin tiraka wa owo fun omo olomo e tiraka wa owo fun omo ti yin kini yato nu omo egbon ati omo aburo na to fun ton fi do omo olomo o yato ojare ni ka ku mo ya ti babe e wa ye kin so fun yin ti e ba tiraka welewe ke wo owo fun lara bado gbadu agbowo agbado lowo emi pelu yin ninu ile yi dona sojoro owo school omo yin lo ni oju be lo bo se so fun yin o oju be lo ah eyin wa mo ju omo ti mo omo lomo le ngbe kiri kilo de ba ya be ka so wa baba agbo mojo to pon moju to mo tiraka fomo olomo lowo ti o le tiraka fomo ti e lowo ti awon omo te ko kiri ti o je raye to mo ti yin mo to ba lo ton a se continue oro wa ni a ipari e ile ya gbono agbono bi mo se so ye agbono ma ya ka bo se ko si ara sa mo kan ni ki wa kiyin fun owo te fun mi ni last week ni e sha rupa sa wole ko lo rest nti e mi ni le duro mo ni se ni school ni mo sare wa le ni se ko si sa ara sa o de loju ara sin ko kan iyen ni wa ni je ko je on ko de rest ko to ma pada lo si school mo wa right sa e se e je kin tete ma lo ti mo mi ba jaje so pe mo ti lo e sa o da wa sa pele wa ja da o ka re ja ti obirin ma dale egbo ki lo sele ni jere ti funike wa mi jere kino lo sele mami mo ti mo pe e ni so fun mi mo de ti be lowo daddy won ti confirm mi kilo de te lo mba daddy ja nitori pe won fun funike lowo won fun mi lowo sebi mo salaye fun yin pe mo be lowo daddy won ni kin lo ni suru e wa lo npitan ipe eyan kan lo megbon eyan kan lo ma buru se fe ki won so pe eyin le damu le biru ni ewo mami mi fe ja o to ba je pe irun kan to sele si mama foluke yin to ba je pe eyin lo sele si se mama foluke o ni toju wa ni layi ma so ru e mo aburu o ni sele si wo o si ku loju emi o mami mi gbadura ke ku olorun je ke ku bayi e ma gbo e ma to ami ehe mo mi fe ja mo lo sa papa ni sa papa wo arakunrin sa se nje ona wa gba papa lo be ni sa sure mind karun e lowo mi mind sa ya ma bo ni school lo wa eh wonu mejeji se university abi polytechnic
university, sir. University, Lord? Oh, very good. Level, Lord, right? 200 levels. Lord, I don't know. Work on tomorrow. Well, here, I eat till the gun scene. I'm going to back up because I'm going to talk very well. You see? Well, I want to go. Papa, no, no. You will do it, you do it, I change, right? Kilo for me, Jay? I think I got that. Sam, no, kilo, she had to go. Once you couldn't know what to me. So, go to Shelley, for me, so go to Shelley. Actually, Kiki, any moon of mine, sir. Kilo, we? Kiri, Kiri. Ben, sir. Kilo, fellowship, eh? Buffalo, a bomb in it. It will like where she told me the road, Kiri, Kiri. O wa teni kan joja ni oni to yin de gbabe ku. Oh, sorry. Stage wo ni oro na de bayi? Se ejo si wa court ni abi won ti sentence e we? Sure. Remand lo si wa. Ah, e wa simple. Very very simple. Loju emi. Surely the moment that ti jo wa bayi ni se to ye. Any can walotuna, ma walotuna. Oropo ni rai ni. Bono, agumelo ni woni kodi na. Any can day for one, for mati date ti 11. Ah, 11 ke. Ushe kamila rasini. Gbogbo nkan to je ko gbe lokan soke ko si kokon be kikiri lele beye e ton ti wosho fun go agba sile ka ma se wa legbo e to si wa ri mandi owo kan ni ma yo ke be mi ni de ba ni ba mi se ma appreciate e gan kia ni ma se ye wo to ba ti de lotun lai lo sodo manager sale daruko mi fun ko gba kokoro lowo ma joko si ba o ma mo loke je won le de mi nsubosa one hour wa mo da mo fe clean up mo da ko to lo clean up ye wa fun mi ni one special kiss ah chief she ba ti jo wa nbi lata ro mi ko to mi no ni suri Oliver Twist le ri. I will always ask for more. Come here, come here. Yeah, love. Jade laaro yin ba to de ma din so ninu obi to ti be wa fuluke ba o lo se nse egun inu mi ni o inu mi ni o bo da kile ti wa lo fun bayi ko sogun ta ti lo ko sogun ta ti lo ke lo aso je si pe ka se je mo se fi e mi mo ko ta ma se Okay. Okay.
She be next week in the court. Next week. Ma try that to work before time here. See me by the lower. I just want to work by the court near. For Luke, Mama, you're a lame. School age, you know, just to be by. Would I get a fee by the court in my shop? If you come and kill her to go. Would I? And see me about with any baby. She won't touch you either. Won't be you. In fact, any clinic only know about one be by. I won't know she won't party one day. Long shame. Lily, my piece in a bar of long. I mean, the party for real comes to play them off to see the day. It's a bon. A belly. A woman, if you look at me, if you come out of me. I'll go on some cooling. If you come off it to a soon. Auntie, a dream of a cook with you, a auntie.
Ṣé wa ókè? Ṣé o máa wá ẹyin? O lè jọ ẹyin. Kí ni? Wine of course. Mo sọ fún ẹ pé ibi ló ń pa mi. So mo dey expect kí n rí oúnjẹ tí màá jẹ. Kò ṣe pé bóyá wine ni fún mi. Máa wo ṣé mo sọ fún mi lẹ́ẹ̀kan pé bí n gbé mo ṣe sọ fún mo ti bẹ́ get fast food ó wà ní fridge náà. Mo ló ti rí ẹ. Ìgbà tí mo jáde o ni mo bẹ get àwọn fast food yẹn fried rice wà nù ẹ jollof rice wà nù ẹ salad wà nù ẹ scotch egg even tó bá like meat pie gan ó wà ń bẹ fún un. Tinu ṣé àwọn oúnjẹ fast food joint yìí ṣé kò kí ń sú ẹ ni. Ìyàwó ilé ló pera ẹ ẹni fast food ọlá fast food ọtúnla slow food ọwọ kò kí sú ẹni kí ló rí bẹ náà kí ló déyàwó mi fún. Láì pé nǹkan mi ti ń ṣẹlẹ̀ ó ní bí ń pa ẹ́ ó lè mú ti bẹ́ gẹ̀ẹ́tì oúnjẹ sínú fridge kí ló tún fẹ́. Kí ni mò ń fẹ́ láìpẹ́ you are my wife I told you specifically láti lẹ́yìn pé tí máa fẹ́ ìyàwó wàá lè tóúnjẹ fún mi I want to eat your food. Ayo ni maa maa kakiri maa lọ maa maa jo jẹ ti ka lẹsẹ ti ka kiri. It's absurd. Okay. O sọ pé from the beginning o sọ pé o fi ọmọ ọdọ pé o fẹ kọmọ ọdọ maa dáná fún ẹ fine. Mo dẹ̀ bẹ́ẹ̀ gẹ̀ẹ́sì kan tó máa jẹ kí ló tún fẹ́ o tún complain ó dàbí kó o ti jó. Mi láyé tẹ mi ká ìfọ̀. Tinu. Ẹ wà dára ṣùgbọ́n kò tó wà ẹni ohun mi ni mò ń wá. Ẹni ó dára ló yọjú sí mi, bó bá dára tí ò bá wù mí kọ́. Ẹṣin dára ó sì kéré, ènìyàn rẹwà ó sì kù wá. Àjọ òyìnbó wù yìí ó ká ti ṣọdẹ, ìwà ni mò ń wo èmi òwòwò. Ọlọ́mọ ẹ kì í lókun ìrọ̀rùn because ọmọdé máa provoke mi ó máa provoke mi lọ́wọ́dá gbégbé níbi pé tí mo lè lẹni tó nífẹ̀ẹ́ mi tọkàntọkọ tí mo lọ́dẹ nífẹ̀ẹ́ tí mo fẹ́ fẹ́ wọn ò gbà kí n fẹ́ ẹyin ilé iná gbé wá ìyí ṣe ilé àwòrán ilé iṣá. Ẹ ti ẹ̀gbọ́n náà ṣé kìí ṣe pé mi gan ṣe bá bá ńlá mistake ṣá nígbà tán sọ̀rọ̀ èèyàn fún mi tèmi gan ò ti ẹ̀gbìyànjú àti wẹ́ nìyẹn wò kí n rí kí n gbọ́ tẹnu ẹ̀. Ó dàbẹ̀ pé mo ṣe bá bá ńlá mistake o anyway ma make sure pé mo wá tọ́lá nìkan. Ọ̀dọ̀dẹ̀. Ọ̀lẹ́mẹ̀dẹ̀. Mo fẹ́ fẹ̀yìn. Ṣé o ti jẹun? Ọ̀lẹ́ má pẹ́ tẹ́ máa fi fún ní oúnjẹ lọ́sàn-án. Ó lè tètè lọ wọn fún. Mo kò rí láti ṣọwọ́. Bọ̀. Wo ẹ̀ nọ́ọ̀sì. Wá. Mo fẹ́ sọ fún ẹ ní pé ṣé mo bára ẹ ti yá báyìí. Ẹ má sọ fún pé oyún bàjẹ́ lára ẹ o. Bẹ́ẹ̀ni. Ló lè jẹ́ ká ló kú èèyàn lọ́hùn. Sori àwọn ìjọba tí ó wà lọ́dọ̀ wọn àwọn ìlànà máa sọ fún àwọn ìyá lè explain fún. Ó yẹ jọ̀ọ́. Ọlọ́run kì í ṣàbúrú eré ló máa ń ṣe o. Ní báyìí náà
nígbà tí àrùn mẹ́rin kó ẹyọ kan ṣoṣo kò sẹ́bí kò sára kò sálájọrò fúnúkẹ́ náà tó ń kú. Sùúrù ló máa ní o, sùúrù gidi ń ló máa ní o. Ìgbà wo? Sùúrù ni ìgbà wo? Ta ni mo mọ̀ tó máa wá kó mi yọ kúrò ní bíbá ẹ̀? Ta ló máa wá gbà mí? Ojú mẹ́wàá ò máa jojú ẹ ni. Tọ́lá ni Ọlọ́run ọba kò kí ń fi ọmọ èèyàn tiẹ̀ sílẹ̀ o, ṣó ti gbọ́. Tomi, mo ní láti kúrò níbàyí fast fast as early as possible. Gbàdúrà o bójú rere àwọn adájọ́ ẹ pàdé. Ṣé mi lè fi tàwọn yẹn ṣe mú báyìí? Bí ti báwo? Báwo ló fẹ́ ṣe? Gbogbo ọ̀nà tó bá gbà náà ni o. Tọ́lá ni má make attempt nípo fẹ́ bá wọn gbá escape o. Má bá wọn gbá escape o. Torí pé tó bá yíwọ́ ọ̀rọ̀ ẹ ta kókó fáínálè nìyẹn o. Má kojú o. Bóyá ló tiẹ̀ mọ̀ wípé bí wà ń bí tó wà ń bí, bóyá lòun fi ẹ́ pamọ́ fún òun ewu kan tó bá ṣẹlẹ̀ sí ẹ́ńtà ni. Ẹlòmíì gan ló wà ní ilé ẹ̀ ló máa jáde láàárọ̀ tó ní padà wọlé mọ́ lálẹ́. Má kojú o Tọ́lá ni má kojú o. Mo sọ tèmi o. Akoba adaba Olorun ma je ari. Akoba adaba Olorun ma je ari. Ọjọ́ yẹn mi ni lórí ọ̀rọ̀ tó lára ni pé bá ṣe wọn sáré pè mí lórí aago. Ìpara màmá òun ò yá, òun fẹ́ sáré lọ wò ó nílé. Ìgbẹ́jọ́ pẹ̀lú bá bí ìjọ kejì àti padà dé. Tó wá rìn zọ́ sí ọlọ́jọ́ mẹ́wàá, oṣù kọ yìí, nǹkan tó dúsú nìyẹn. Ṣeré, nǹkan tó ń dà mí ní ọpọlọ rú nìyẹn. Tó ló pé kò sọ fún mi tẹ́lẹ̀, mi ò gbọ́ kò pè mí kò kọ́ náà tilẹ̀ pé nǹkan bá bí lọ́wọ́ lo fẹ́ lọ ṣe. Ìyẹn ló ń ṣe mí tẹ́ pé mi mọ nǹkan tí mo lè ṣe, nǹkan tí mo lè wá sí. Mi ò mọ̀. Ṣé ẹ ṣe tíráì kẹ́kọ̀ lọ sílùú kẹlọ́wọ́ lọ́dọ̀ màmá ẹ̀ kọ́ ẹ̀kú bẹ́ẹ̀ bí àárẹ̀ màmá ẹ̀ yẹn ó tún pọ̀ ju bó ṣe lérò lọ. Ẹ fẹ́ gbọ́ tọrọ kan láàrin èmi àti mi. Ṣé rí mo mọ̀ pọ̀ mọ̀ ló báyìí? Bọ̀ abọ́lé wọn pé ìbàyẹn kí n wá sí ìyẹn ni mi ò mọ̀. Ló sọ̀rọ̀ débẹ̀ ni mi ò dẹ̀ bọ́dà láti bí. Mi ò mọ bí tí mo lè wá sí. Ẹ mọ abọ́lé ìyàwó tí ẹ jọ dájọ́ ìyàwó sọ́nà. No. Bàbá mistake nìyẹn. Ẹ̀rìsọ mistake burúkú tí mi mọ kọ́mìtì ilé ayé ni mo gbà. But báwo mo ṣe fẹ́ rí ibo ni fẹ́ wá sí? Ìyẹn ni mi ò mọ̀ ń sìn. Torí pé irú nǹkan báyìí máa ń ṣòro dé ìyẹn lè mọ ibi tí a máa tún ẹ̀sìn lọ sí. Ìṣòro bá mi yẹ yín. Ọlọ́run á ṣe mí rere fún yín. Ọlọ́run àmì ẹ̀ fún gbogbo wa ni. Mo ti yẹn sìn. Gbogbo ibi kíbi tó ń gbé wa kọ́ńtà kò yọ ọkọ mi. Nǹkan tó tẹ àdúrásì mi ni fún yín ni. Ṣé máa gbà? Mo ní wàá bẹ̀rẹ̀ sùn. Báwo lè ní? Oge àwa lè kó orin yà. Àwọn ni oge àwọn. Mo Tọ́lá ní kì í ṣe ipò Tọ́lá ní àti báwọn èèyàn ṣe mọ níbi ìyá lọ́fíìsì wa yìí. Ó yẹ kí rúurì wá máa bá èèyàn yà débi wọn wàá wọ làkàdí tí ẹ já kàn má lọ tẹ̀mí èèyàn ó fi bọ́ lọ́wọ́ rẹ̀. Kí lẹ rí? Èwo ni ó yẹ ọ̀lẹ́ nu pé mo ti gbọ́. Kò kárí àlù aláwọ̀ níyì ní mọ́sálásí àlelúyà ò níyì sọ́ọ̀sì gbogbo ọ́fíìsì wa ló ti gbọ́ kárí kárí wọ́n jọ yẹ ọ̀lẹ́ nu pé mo gbọ́. Kódà
remind lo wa lo gbe won ni lo won bayi ti sin se won re lo makako bo se ri ni mo so fun se ti o ti gbo e mo badu ejegun olohun o yo nbe olohun oba yo ma bi o si sa tun se sorry barista Oluwaroti Adeboye agbejoro fun ijoba Oluwa mi ko ni gbogbo atoto ni ti a tin se bo ninu ejo yi ko si ani ani mo ogbeni dide salapotu o si danloju pe arabirin Tola ni Adeola lo pa Oluwa mi imu ko ri pe elese kan le lo Nigeria ma ro yi pe ke se idajo yi bi o se to bo si se ye orúkọ mi ni Abiodun Foríjì agbẹjọ́rò fún ọ̀daràn inú mi dùn pé adájọ́ fi ara balẹ̀ láti gbọ́ àtúntò nu àwa agbẹjọ́rò láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ẹjọ́ yìí àmọ́ kí ẹ tó ṣe ìdájọ́ máa fẹ́ kí ẹ put our certain things into consideration àkọ́kọ́ títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí àwọn ọlọ́pàá kù lè sọ fún wa pàtó pé nǹkan báyìí ni arábìnrin Tọ́lá ní Adéọlá fi pa olóògbé Jíde Sálàpọ̀. Wọn ò tilẹ̀ lè sọ fún wa irú ẹ̀ṣẹ̀ tí olóògbé yìí ṣe arábìnrin yìí kí ó tó di pé ó gbèrò àti pa. Olúwa mi, máa fẹ́ kí ilé-ẹjọ́ yìí má gbàgbé pípé kété tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ni arábìnrin yìí lọ report ara ẹ̀ fún ọlọ́pàá. Tí ó bá jẹ́ wípé arábìnrin Tọ́lá ní Adéọlá ní plan àti pa olóògbé Jíde Sálàpọ̀ kò ní lọ fi ẹjọ́ ara ẹ̀ sọ ọlọ́pàá. Mo fẹ́ kí a rántí o pé ní ìgbà tí olóògbé yìí fẹ́ fi tipátipá bá arábìnrin Tọ́lá ní àṣepọ̀ ló fa ìjàkadì láàrin wọn. Gbogbo wa la sì mọ̀ wípé tó bá ti di irú eré bẹ́ẹ̀ yẹn obìnrin kì í lágbára ju ọkùnrin lọ. Ibi tí Tọ́lá ní ti ń fẹ́ dáàbò bo ara ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Postmortem tí dókítà mú wá sí iwájú ilé-ẹjọ́ yìí kò fi hàn wá pàtó pé nǹkan báyìí ló pa arákùnrin Jíde Sálàpọ̀ ju wípé he died a natural death. Kí la wá ń gbòpò lọ ilé olóró fún? Olúwa mi, èmi ò bá rọ ilé-ẹjọ́ yìí kí a dá arábìnrin Tọ́lá ní Adéọlá sílẹ̀ kó máa lọ ní ààyè àti àlàáfíà. Ilé-ẹjọ́ yìí ti ṣe àyẹ̀wò gbogbo ẹ̀rí tó wà nílé ẹjọ́ yìí fínífíní. A sì rí àrídájú pé àkọ́kọ́ kò sí ẹ̀rí tó péye pé arábìnrin Tọ́lá ní Adéọlá ló pa arákùnrin Jíde Sálàpọ̀. Ìkejì, ẹ̀rí dókítà gan kò sọ pàtó pé òun ló pa á. Nítorí ìdí èyí a rí pé no direct or circumstantial evidence to convict the accused. Àti pàápàá jùlọ arábìnrin yìí ti wà ní àtìmọ́lé ojú ọjọ́ mẹ́ta kan. Nítorí ìdí èyí ìdájọ́ mi ni. Ilé-ẹjọ́ yìí dá ìwà arábìnrin Tọ́lá ní Adéọlá sílẹ̀ kó máa lọ ní ayọ̀ àti àlàáfíà.
As your lordship pleases. I rise. Faina mo ali yisiri yisira, ina mo ali yisiri yisira, faina mo ali yisiri yisira, ina mo ali yisiri yisira, faina mo ali yisiri yisira, ina mo ali yisiri yisira, faina mo ali yisiri yisira, ina mo ali yisiri yisira, faina mo ali yisiri yisira. Madam, ngba ti oko to gbona ma de pada nsin ta obirin yen bo le nbe mi o tan laarin mo officer to koja nsin yen oro e lo nba mi so won ti release eh won ti release tolani won ti release won ti release that's good e se goni all right e se okay ah ajo madam ije mo ri address lodo yin address ta mi Tolani. Tolani. Ah, you know, foolish question. What did they say? Address Tolani. You want what? See me by my address. I want to be address Tolani. Call me. Ah, you know, rubbish. What did they say? Ti oba je ko bo se ye wo mo niyan. Je ka wa accept pelu e pe ise o le ni. But corporate o le la wa nja. Shotiye. Oh no! We pay show ni le ro mi lo ja ni le le ni eni ke mi lo ja ni le le wa kuro fun mi anywhere she gone but can't we out of this business eyin agbaya buruku yin egbe omo yin ohun le tun ba ju oko e si wa oko tin si wa ju na e gbo mi dada o eni wi e ta ba ti pade ni gboro ah aja emi ati mo e le seru e mo eyin o le buruku be mi ka ni e nkan ti mo se ma be lo mi ma be lo mi o fe na mi abi ti ba mebo o fe lo ti ba mebo ti ba mebo ba mi ayi ohun o se aye yi o se eye je ni bo laye yi o se omo eniyan ji won si ko se sara won laye yi odun mo pe kikan lo nkan erin die ekun die ohun loko araye fi un soge mo ti ri go titi mo to gbe tala mo sore iro mu yo won ni mayo mo won ni ki ndake bupe buya onile arele ire ayo ada soro asibu baye ni laaro iwon ni kajo eni osan e badun ko mama se gbaluwo ojo ale lo se pataki nile aye